Tèmítọ́pẹ́ máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan o. Ọmọ Fáwẹ́yìn mi máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan o. Ọmọ Lísà Àlìjọ́nù o bá máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan o. Gbajeniyi àkọ́kọ́ tilẹ̀ gbà ó káàbọ̀ sílùú Ọ̀yọ́ lọ́dọ̀ ikú bàbá yèyé Alaafin bàbá wa o. Ọba Bímbọ́lá Akin ọ̀wọ́ adé. Mo bá ọ lóye mo pè ọ lórúkọ máa bínú ó bàbá wa o. Èmi máa sún mọ́ bá níwọ̀n ìgbèje mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà ẹ bá ń gorí adé kábíyèsí ẹ ò tẹ̀lẹ̀ yìí pẹ́ o. Ikú bàbá yèyé ikú bàbá yèyé àgbàrá òjò tí ń bá ní jà kò dé bàbá ẹni lọ́wọ́ ẹni. Ọmọ ikú tí kò gbọ́dọ̀ pa o ọmọ àrùn tárùn ó gbọ́dọ̀ ṣe ikú tí ń pọmọ tí bàbá ń dúpẹ́ àrùn tí ń ṣọmọ tí yàrá ò ní lè gbìn. Ọ̀yọ́ ló ní kárin kò yẹ ni Ọ̀yọ́ ló ní kárin kàyàn báńdà ǹbájí ṣe bí Ọ̀yọ́ láàrí Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan kan o. Ọ̀yọ́ mọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àti bá kábíyèsí ẹ̀kọ́ àlejò ọkọ olórí Abíwùmí ọ̀wọ́ adé. Arẹwà tó níwà ní ọlọ́pọlọ pípé àmúyangàn láyà bá wà o. Òkú àlejò Tèmítọ́pẹ́ Gbajeniyi àkọ́kọ́ tilẹ̀ gbà lọ́mọdé lágbà ló fẹ́ kó ṣeé ṣe kí Gbajeniyi àkọ́kọ́ ilẹ̀ gbà kó di Gbajeniyi àkọ́kọ́ fúnlẹ̀ Yorùbá ní tilẹ̀ tó kó. àìsí Tèmítọ́pẹ́ ọmọ olè jọ bàbá kámi àbí inú ọmọ Tèmítọ́pẹ́ jà wọ́n tó bí lọ́mọ o. Ó rẹwà Gbajeniyi rẹwà ó níwà ó tún yàtọ̀ abiyamọ ọlọ́yàyà afúnni máa wo bẹ̀ o. Ó yàtọ̀ Gbajeniyi ẹni rere o. Wọ́n kì ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ Oǹdó mà nílé rẹ̀ o. Ọmọ Lísà Àlùjọ́nù kò jálè onílé bó tiẹ̀ lẹ́yìn má bàjá má bàrẹ̀ Àlùjọ́nù dé. Oǹdó ẹ̀kì ọmọ ẹ̀kì mọ̀kún ará Ìlágbẹ̀dẹ ọmọ awúrin tún rírọ. Alágbẹ̀dẹ kan ò jẹ́ gbowó lọ́wọ́ bàbá tó bí ọlọ́mọ. Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ́wé ìran bẹ́ẹ̀ wọn ò gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò ibẹ̀. Èrè ló ń bọ̀ ló mọ́kọ dání ìgbémi náà ní mùsùlùmọ́ lágbẹ̀dẹ. Oǹdó kan ìlà méjì Oǹdó mẹ́ta ìlà mẹ́fà ọmọ àrè ń jájá ogun. Oǹdó bẹ́yìn bá sọ pẹ̀yìn ò jájá mọ́ jájá ni wọ́n máa pè yín bó dọ̀la. Ọmọ wọ́rọ̀ ń jó alágbẹ̀dẹ ò bá rọ́kọ̀rọ̀ tọlọkọ́ta aládàáni a máa sùn lọ́nà oko. Ọmọ fínà ń jó alágbẹ̀dẹ ò bá rí náà fi máa lè jí gbọ̀gbọ́ èjì gbàdá nílé bàbá tó bí ọlọ́mọ àìnílé bàbá ká máa ní tìyá. Jẹ́ǹtún kì ọ̀rẹ́ lé màmá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ìṣàrà nílé rẹ̀ o ìṣàrà àpọ́támọ́dì. Ọmọ wẹ́wẹ́ owó láṣà dànù ìṣẹ̀ṣe wójó lè lọ o. Ìjẹ̀bú ilẹ̀ ọmọ èrè níwà tó bá wú Jẹ̀bú àwìn ẹni wíníwíní tó bá wú Jẹ̀bú àwìn ẹni wíníwíní tó bá wú Jẹ̀bú àfẹ́ni rẹ̀ tó kún sọdún alágẹmọ. Èmi ò rẹ́ ní mẹ́gún wọgbó ìṣàrà rí ìran bàbá yín ló kọ́ mẹ́gún wọgbó rẹ̀ mọ́. Àfijú Ìjẹ̀bú tí ń fọgbọ́ ẹja pé nà ọmọ ẹlẹ́dìyẹ ogógó mọ̀gà adìẹ balógun ara òrókùn ìbára òtún radì rẹ̀ gan. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ máa ń yọ ọmọ ohun tó ń ṣe ni ò ní lè pa ni. Ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ sè pupa tó mọ bẹ́ẹ̀ sè ò sí nílé. Ẹ̀yin lọ́mọ onígbó máwọ̀ àjòjì tó bá wọ́n gbòòrò yóò dẹni ẹ bọ́ra. Ìran Ìjẹ̀bú ló kọ́ná wò dọ́là kó òyìnbó tó dé òyìnbó dé tán lówó ọ̀hún pọ̀ sí. Ránṣẹ́ ní kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó. Ìran Ìjẹ̀bú owó kí n tó ṣe o olówó ni gbogbo ọmọ alárẹ̀ pátá o. Tèmítọ́pẹ́ ọmọ Fáwẹ́yìn mi àsìkò tó wọ̀lú Ọ̀yọ́ dandan ní ká mọ̀ ọ́n síre torí lé tí wọ́n bá wọ̀ ilé ajé ọ̀dẹ̀dẹ̀ tí wọ́n bá wọ̀ ó dọ̀dẹ̀dẹ̀ ire o. Dandan ni kí lọ́mọdé lágbà àrítájé ṣe ajé ògúngúlù sọ ti tẹrù tọmọ ń wá kiri. Ajé wá mi wálé jẹ́ ní ọlọ́wọ́ kí n rí ọmú ṣohun rere máma jẹ́ ní Ọlọ́run ní tèmi o. Ajé ní sàgbàdéwé ajé ní sọmọdé bàbá ajé àṣẹkàn dàbúrò ajé ànàmọ́náyé àmàgbàlagbà kò sí lọ. Ajé máa ná mi ọ̀rẹ́ rẹ̀ ò ṣe ná mọ́. Adé àpàjẹ lọ́jọ́ tájé ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ẹ̀bọ̀nà ní kájé ṣe ajé rúbọ ajé ṣe tutù ajé délé ayé tán kórì ibùgbé ọ̀run. Ajé ò dẹ
ẹ dákun dábọ̀ kárẹ́lé mi ò wá lọ sí mi o kárẹ́lé mi ò wá lọ rẹ̀ sùn ajé bó ṣe fi lé tèmi tọ́pẹ́ ṣe bùgbé tòrọ́mọ ajé ni ajé ò gbọ́dọ̀ wọ́n o ọmọ olókun sẹ̀ ní ajé onílé ajé onílé owó onílé arúrú onílé ajé tí ń fàjé ṣe tẹrú tọmọ lórí olókun ló lágbà omi tó yílé ayé ká alára màndà odò tí ń bá tonílé tàlejò lẹ́rù ó ṣèwọ̀ èèyàn oníjọ́mọ olókun sẹ̀ ní adé kó tún máa wọlá ká èèyàn oníjọ́mọ olókun sẹ̀ ní adé kó tún máa bẹ̀bẹ̀ ọ̀rọ̀ sẹ̀ ní adé ló lọ́rọ̀ ọjọ́ gbogbo bí ajé ní tolókun ìgbà gbogbo ọ̀rọ̀ ní ti sẹ̀ ní adé tó ń fi rúru ṣẹ̀wà Tẹ̀ní adé ló ní wúrà òun gangan ló ní dẹ̀ Tẹ̀ní adé ló ní yún òun gangan ló làákùn òun gangan ló ní ṣẹ́ṣẹ́ fún ẹni bá fẹ́ tọpinpin ayé ní àtọpinpin Sẹ̀ní Adé ọ̀dọ̀ olókun Sẹ̀ní Adé lọ́rọ̀ ayégún wá sí ó fi falára alára dẹni ayé ń fẹ́ ó fi fàjèrò ajèrò dẹni àpèsè ó fi gbá wọn wọ fọwọ́rọ̀gùn àjà ó dẹni ayé ń wárí fún jọjọ àjẹmátò kan ní tolókun ajífọjọ́ gbogbo rẹ̀ wà ajífọjọ́ gbogbo dára bí ègbin o àìṣe tèmi tán pé ọmọ fàwọ̀ ẹ̀yìn mi afúnni máa wo bẹ́ẹ̀ àpẹja fúnni lẹ́jà tó tún kọ́ ní bọ́ sí ń pẹ̀jà o ikú bàbá yèyé ẹ̀kọ́ àlejò olórí Abíwùmí ọ̀hún Adé ń bọ́tọ̀ ní kábìnì nílé ire ń bọ́tọ̀ ní ká tuntun ra ẹni bí ìwà ìrẹ̀lẹ̀ fi táwọn yọ ò yá máa dá gọ́jọ́gọ́jọ́ o ibi ìrẹ̀lẹ̀ máa bá dé iná ìfẹ́ mu ni ó lè kú o àìṣe tèmi tọ́pẹ́ ọmọ fàwọ̀ ẹ̀yìn mi Gbajeniyi àkọ́kọ́ tilẹ̀ gbá Gbajeniyi àkọ́kọ́ fúnlẹ̀ Yorùbá tó bá yá tèmi tọ́pẹ́ ò kàn bá tiẹ̀ ń bínú dákun máa wòye wọn ó ti dára èlé bọ̀jẹ́ fọwọ́ àdúrà bọ́jú ẹni tọ́lọ́run bá ń fẹ́ Ọlọ́run á sì gbéga bọ́tà gbógun wá tó tẹ́ ṣáà máa wò wọ́n o.